Alimuligaibi. Alimuligaibi. I understand. What's that? Uwala Rahman Rahim. La afa ti fa wekun kirun aso ma le bayi ni o se bo le ri ole kale kan pe ka bo ni ni o wa dangba na iwo gi afi o gegun loni afi o re gbogbo eni kani to ba ti joko labe re ko mo wo pa ni tori o ti gba bode le fun ale kan ase yeye ase osoronga ayin la di ni jororo o ga la Ti je e fe baye je ni gbanu e sohun
nwa tori hangan hangan yi ebi wa lo somi eleye fun anjo kini ana o wa mi pokete ijade osan o kete rin un toju lo ni wa gbo ipo ti o nkalu ko bare laro la e gba pe awale ledumare gbele aye le lowo iru kile yi o aje losan gan be ke ilu ti won ba ti mu aje ilu na ki toro mba ma ki so fun kabiyesi ko ma je ki awon eyan won yi o mu mi eleye o lori oro to sele yi mo ti bi ifa leri ke lo so ifa ni etutu ebe awon agbala se tori pe oruto jade osa meji ni ifa eleye ifa ni obirin lo gbodo gbe etutu ohun obirin ti o si gbe etutu ohun yo gbe lo si digi abalaye ori ikunle ni obirin na o si wa to ba ti gbe ebodan kale titi awon agba o fi de ebe ni o si ma be ti won fi gba ebo na ti won e je tan patapata amo o ti awon agba ba wa ko ti won gba ebo ohun baba se bi ki ya mi o ti lalafia ni won gbe ebo ohun o gbe mo gbe o ayoka o iya mi mo wule gbe ebo yi ma je mi o fi temi ko bo iya mi e je ngbe ayoka o gbe ebo na mo gbe yo da fun o ase baba o ni baje ase baba ki lo de ta le yi fa yin n pada ko je pe emi gan ni won gbe ebo yi ki dipo ki ya beji oko ku emi lo ye nko ku obirin lo gbodo gbe eh baba ni won gba to ti pinu pe ohun o gbe ebo ohun nkan to ba ya eto n pe mo gege bi eto te se e ja gba le odo mi lo a se bi on ti se yo si ri bo ti ye ko ri a lo ya nu oni bo di apo mu o ya sanu ya mi adedun tan omo yin ni etutu yin re eyin iya egba yeye omo ni igbo omo e dakun mo yo re lenu iya e dakun so rebe to nwo yi ko ni fin adedun tan ti si awa agbagba a ni dariji wo ebo eleyi o fin be ni yo si gba ah o fe pitu baba lawo fe pitu niwaju emi segi lo lagbon mo pitu re ki mo wo ẹyin ni emi ko ẹyin ọpa ki ọla ki a ma roro ọla roro aba fun ni ladi ẹsin beere odidi ẹni ọmọ bẹẹ ni wọn pẹlu ọbọ jẹko ẹ wa wo
se ri adedun tan ko fi eje boju e si gudo damu e tori pe se oni bale ko gbe ewure lodindi emi ri oloro ba ti e ko ma ba yi.